olóyè Sunday Igboho àti àwọn Iru Ekun lápapọ̀ wọ́n má tún lọ gba àwọn kan lẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ní agbègbè kan tí à ń pè ní Òkè-ò. Wọ́n lọ rescue àwọn kan kúrò lọ́wọ́ àwọn karambani yìí. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn kámẹ́rà tí àwọn olóyè Igboho tí wọ́n ṣe tí wọ́n fi sórí ẹ̀rọ ayélujára tí a ò fi mọ̀ pé lẹ́yìn iṣẹ́ tún ṣì wà lẹ́yìn ìgbà tí àwọn ọmọ wa tí wọ́n kó ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Ògbómọ̀ṣọ́ ní oríire local government yẹn. Ṣẹ́yìn gbọ́ pé olóyè Sunday Igboho wọ́n tún rin àwọn ìrìn kan ṣùgbọ́n nítorí wọ́n post àwọn fọ́nrán yẹn sórí ayélujára òun ló jẹ́ ká mọ̀. Full video on YouTube. LOWO ní YouTube. Bí wọ́n bá ń pe ènìyàn ní àfìfún ràdàràdà ṣé kò yẹ kẹ́niyẹn kó ronú? Wọ́n ń pè ní ọ̀lẹ, wọ́n sọ yín ní aródeyọ̀, ẹ ò sọ pé kò rí bẹ́ẹ̀. Àfi kẹ́yìn máa wọ aṣọ òkú kákàkiri pátí. Òun ní kọ́lẹ́mọ̀ Ọlọ́run kò fi ẹ̀mí ìgbéraga sára olóyè Sunday Igboho torí ẹ̀ ni a ṣe lè ṣe bẹ́ẹ̀. Sunday Igboho tí kò ní Yorùbá recognition kankan tó wá ń ṣe báyẹn tó ń jà fitafita láàrin ìran ọmọ Yorùbá tó ṣàǹtẹnumọ́ pé Yorùbá rèsì yìí kò gbọdọ̀ parun. Full video on YouTube. LOWO ní YouTube. Ó mà wá ga o. Wọ́n sọ wípé ẹ̀ ń wọṣọ funfun kiri, ẹ̀ ń gbégi òró kiri, ẹ̀ tiẹ̀ wá jiyàn wípé aṣọ funfun yẹn kẹ́ ẹ̀ tiẹ̀ lọ bọ́ọ̀lẹ̀ kẹ́ ẹ̀ wọṣọ ogun. Mo tiẹ̀ wá gbọ́ láàárọ̀ yìí tó sọ wípé ẹ ò tiẹ̀ dàgbà. Wọ́n ní ìyànba péréte ọdún bíi méjì sọdún mẹ́ta kan òun lẹ́gbà lọ́wọ́ olóyè májàsọ́lá ọmọ Adéyẹmọ Igboho òòṣà. Wọ́n ní ẹjọ́yè àwòdì ẹ ò lè gbé ẹdìyẹ ẹ tiẹ̀ wá jà fitafita pé rárá kò rí bẹ́ẹ̀ o. Ohun tá a máa lè fi gbé adìyẹ òun là ní lọ́wọ́ kí ran ọmọ Yorùbá kí wọ́n lè wà fún yín. Olóyè Sunday Igboho wá ń jà fitafita, ó ń jà sọ́tún, ó ń jà sósì, ó ń lọ wájú, ó ń lọ ẹ̀yìn kí ran ọmọ Yorùbá má bàa jìyà lọ́wọ́ àwọn karambani yìí. Ẹ tún wá ń gbógun dìde, ẹ wá ń rán àwọn kan tẹ́nu wọn ò dá sọ́rọ̀, ẹ rán àwọn kan tẹ́nu wọn ń yọ̀ bí ọbẹ̀ la, ẹ rán àwọn kan tí wọn ò tí ì tó jánu kúrò lẹ́nu ọyàn táwọn náà sọ wípé àwọn ń wíjọ́. Ṣé irú ẹni bẹ́ẹ̀ lè ṣàlàyé ọ̀rọ̀ tàbí kó báyàn sọ̀rọ̀ kálàyé yẹ kó wọ̀nyàn létí? Irú ẹni bẹ́ẹ̀ lè máa ní ó dá wọn ní ẹlòmíràn ní àtàtà ń tó ní torí pé jábàjábá ló máa wí lẹ́nu. Full video on YouTube. LOWO ní YouTube.